lẹ́yìn tí ajẹranṣeré tó ti wọlé ẹ̀gẹ́ olókìkí àrùn abaráre bí oúnjẹ bàbá ló ń bọ̀ láti igbó ìgbàlẹ̀ yìí eégún ti kọ̀lú ọ̀run ó wá sí kọ̀lú ayé ó gbé ní ayé ó gbé ruru wá ẹ̀gẹ́ máa wọlẹ̀ fatólú máa wọlẹ̀ ará Ọ̀yọ́ máa kọ ẹ̀gẹ́ olókìkí àrùn abaráre bí oúnjẹ olórí eégún ti gbogbo ìlú Igbesa ló ń jáde bọ̀ yìí láti wá bọ̀dọ̀ gbogbo àwọn alágbádá kẹ́ẹ̀tì rí lára ògiri lẹ́ẹ̀kan òpin wọn náà ti wà lẹ́yìn ẹ̀ ní sẹpẹ́ ẹ̀rí àràwọ̀ níbi ìbọ̀dọ̀ kò lè ní ìlú Igbesa láwa ó bá ti ń ṣe ọdún Egungun. Ẹni tó hàn bá pè síbẹ̀ ò níṣẹ́ ń bẹ̀ kó wájú ẹ̀gẹ́. Ẹ fi wájú ẹ̀gẹ́ lẹ̀ ẹ fún baba láyè. Ẹ pé ẹyẹ o ẹyẹbà lára àwọn eégún alágbádá nílùú Igbesa lẹ́yìn níbi ìbọ̀dọ̀ oko ti ọdún Egungun ìlú Igbesa yìí ẹ̀rí àrà ṣé mọ̀ pé ti rí àrà láàárọ̀ nígbà tá a lékè jáde bákan náà àrà tó lékè kà ní ajẹran dá níbi ti ẹ̀gẹ́ olókìkí àràn yìí ẹ̀ tún rí àrà bákan náà olórin wa yìí lára ẹ̀ gbọ́ fúngbàfúngbè orin lẹ́nu ẹ̀ lénìí àwọn eégún alágbádá wa lónìrànràn wọn ọ̀gbẹ́yìn ẹ̀rí àrà táwọn náà máa dá lénìí. lára àwọn eégún alágbádá nílùú Igbesa wọn lè wò yìí lábòrò.
wọ́n ti kó ìlú pàdé ẹ̀gẹ́. Egun ju ẹrù ló pọ̀, ẹ̀wù ẹsẹ̀ ẹjú bàbá. ẹ fà sẹ́yìn fẹ́ gẹ̀ẹ́. ẹnìkan ṣọmọba kó súnmọ́ eégún. ẹ fún ẹ̀gẹ́ láyè. ẹ jẹ́ kí bàbá jó, bàbá ṣeré fún wa. ọdún 12 rèé tí a ti ṣọdún eégún gbẹ̀yìn nílùú Igbesa. Ẹ̀gẹ́ olókìkí àrán, abara rìn bí oúnjẹ àti gbogbo àwọn eégún alágbádá nílùú Igbesa yìí. Àwọn ni wọ́n wà láàrin ìlú. Wọ́n ti ń wọ́ gbogbo òbí báyìí léni ọjọ́ Ibodo oko. Wọ́n á délé ará ọ̀rẹ́ ojúlùmọ̀. Gbogbo olóyè ọba náà máa dé. Bákan náà wọ́n á délé olóyè gbogbo eléégún pátápátá. Wọ́n á fún wọn lówó, wọ́n á fún wọn lọ́tí. Bá a ṣe ń ṣe ọdún Egungun nìyí. Eégún ẹ̀gẹ́ yìí tó jẹ́ olórí eégún yìí bó ṣe jáde yìí. Tó bá yá àwọn tó kó aṣọ yìí, wọ́n á faṣọ yìí lẹ̀, á jó, á fi gbálẹ̀. Ó gbákú lọ, ó gbá ìsàn, ó gbárùn lọ nìyẹn. Bẹ́ẹ̀ nìkan bá ti ń ṣòjòjò tẹ́lẹ̀, lẹ́yìn jẹ́gẹ́ ìjáde ara ẹ̀ máa yá. Ọlọ́jà tó jẹ́ òyà, ọjà bẹ̀rẹ̀ sí yá. Ìlú Igbesa a máa wá gbìjì owó, á gbìjì ọmọ, á gbìjì ẹ̀mí gígùn àtàláfíà. Bẹ́ẹ̀ ló ṣe máa ń rí. Tí èyí la fi ń ṣe ọdún Egungun, ètùtù la fi ń ṣe.
ẹja gbórin lẹ́nu àwọn ìyá àgbọ̀jẹ̀ ń bọ̀. olóòṣà ló ń gbé òòṣà ẹ̀ níyì ọmọ ayé lórùlé wọ́n ń pariwo ayé lórùlé o bákan náà ọmọ gbẹ́bọ àwọn náà ń pariwo oníkálukú ló fẹ́ fi eégún hàn láyé àìní. ẹ̀gẹ́ olókìkí àrán abárárin bí oúnjẹ òun ló ti délé bàbá wa olóyè Ìsá Ọ̀gá yìí bàbá àsàlẹ̀ ọ̀jẹ̀ ti gbogbo ìlú Ìgbẹ́sà ọ̀dọ̀ wọn ni ẹ̀gẹ́ dé báyìí. lẹ́yìn tí wọ́n bomi lẹ̀ fún ẹ̀gẹ́ gbọ́dọ̀ jó fún bàbá òun ló ti fẹsẹ̀ rájò yìí. ẹ wo lóyè wa tuntun yìí akéwì ọ̀jẹ̀ ti ìlú Ìgbẹ́sàmàlé akéwì obìnrin ìyá wa oyè amọ́rí o olóyè ló ń kéré oyè ò kí ń kéré ṣẹ́rí bí ìyá wa ṣe ń kó mọ́lẹ̀ màmá ẹ kú ọdún o ẹ̀mí á ṣe púpọ̀ ńbẹ̀ ẹ ti fọmọdé joyè ẹ fàgbà lò àjẹgbó àjẹtọ́ ló máa jẹ́ o àṣẹ. Agbe
lẹ́yìn tí ẹ̀gẹ́ ti kúrò ní ọ̀dọ̀ bàbá àsàlẹ̀ ọ̀jẹ̀ ó tún ti kọ́ sílùú kòròkẹ́rẹ́ ibo ló tún dà ẹ máa bá wa ká lọ. Ebi àwòdà ẹkú ọdún ẹkú palẹ̀mọ́ ọ̀la eégún tó máa kọ́kọ́ ṣeré òun nìyẹn lébe ló máa kọ́kọ́ ṣeré ọdún nínú àwọn alágbádá. Ayéládé ọ̀run òun ní lọ lára àwọn eégún alágbádá àti ìlú Igbesa Màlẹ́. Ìyámọ̀dé ti ìlú jẹ́ òdòdó àwọn ilẹ̀ ń wò yìí bákan náà ìyá àbíyè ti jẹ́ òdòdó. Àkú ọdún àkú àṣeyẹ o.
pé ọdún Egungun nílùú Igbesa Màlé ilé ìbèjé ń ṣeré ó ń jó àdófóyìnbó ògbẹ́yìn àti gbogbo àwọn ẹgbẹ́ alágbádá lónìrànràn ọgbọ́n ló ń fò fáyọ̀ ayéládé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ̀gẹ́ olókìkí àrán ṣì wà lóde o. àbá sọ̀rọ̀ nípa ọdún Egungun nílùú Igbesa Màlé àkí gbogbo olóyè látòrí alágbà ti ìlú Igbesa àgbàgbé ọlọ́pàá ológbòjò akéwé àti gbogbo olóyè ọ̀jẹ̀ ọkùnrin pátápátá obìnrin là kí o bákan náà àgbàgbé àwọn olóyè ọ̀jẹ̀ obìnrin látòrí ìyá àgbọn ìyá mọdẹ akéwé obìnrin ọ̀tún ìyá àgbọn àti gbogbo àwọn olóyè pátápátá obìnrin là kí àlólódì ẹnìkan o àkú ọdún àkú ìyèdú ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé o. àwọ̀lú kí ọba òdìní akíkábíyèsí ọba àṣìṣe akíndé olówú ọlọ́jà gbogbo ilẹ̀ Igbesa pátápátá akíkábíyèsí ẹkú ọdún ẹkú ìyèdú àṣeyí ṣàmọ́dún ẹ̀mí tó ṣọdún yìí ẹ̀ẹ́dún ṣe púpọ̀ ń bẹ̀ lówó lọ́mọ pẹ̀lẹ́mì gúngùn àtàlàáfíà ara lásìkò tí ìlú Igbesa Màlé á tún máa dùn á máa dán sí ni pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba Èdùmàrè. àrò olóyè ọmọ ẹ̀bà nílùú Ọ̀tà ọmọ ẹ̀bà níjẹ̀ òdòdó gbogbo yín ni mo kí ọ̀rọ̀rẹ́bù àkú ọdún àkú ìyèdún ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé. kálukú ló ń gbòòṣà ẹ̀ níyì àwọn ọmọ ayéládé àwọn náà ń pariwo ẹ pé ayéládé o. Ajẹgbẹ̀rú ni o. Ẹyẹ bá jáde ní wa.
Il est là, voilà. Il est là, voilà. Oh, y aller. ṣe rí àwọn eégún alágbádá wọn yẹn fò fáyọ̀ nílùú Gbẹ̀sàmàlé gbogbo ọmọ ìlú aráàlú wọn pátápátá inú wọn ń dùn inú ẹni òdì ẹ ń dùn ká pamọ́ra ṣé ẹ ti rí àbí eégún dùn nílùú Gbẹ̀sàmàlé. Ọya ọ̀kàrà ní Ìlọ̀jẹ̀ wọn àti ọmọ ẹ̀ àwọn lẹ́dí táwọn náà ti dé tó ń dára yìí. Lára àwọn eégún alágbádá náà lẹ́tún wò yìí Dáńgbọ́lá ṣé mo sọ fún yín pé eégún pọ̀ nílùú Gbẹ̀sàmàlé. Àgbégijó Ẹ̀gúnlé Alágbà eégún Ìgè Akẹran. Ẹ̀gẹ́ olókìkí àrán ló ti délé ìyá àgọ́ ti ìlú Kọ̀tún yìí.
oríṣiríṣi ọ̀bẹ làwọn rí lọ́jọ́ ọkú erin eégún mi ilẹ̀ tún wò yìí. Lára mọ́jó lára àwọn eégún alágbádá nínú Ìgbẹ́sà. Lára mọ́jó. Ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ o. Olórí ọdẹ ti ìlú Ìtèlè. Ẹ̀kọ́ àdúrótì àkú ọdún àkúyèdún. Ẹ̀mí wá ṣe púpọ̀ ń bẹ olórí ọdẹ.